àwọn AJE FEDRA, àwọn ológbò Mushin, àwọn AJE FEDRA, àwọn AJE tó máa ń dàbòrú. Ẹni mọ̀ wọ́n ó kò wọ́n, ẹni kò wọ́n ó mọ̀. Àwọn AJE FEDRA, àwọn AJE ńláńlá. Baby, sure you know if you leave 1 million for fine girl like me. Oh, Jerry, oh, for Jolo. You found me a sabu. Alaye sọ pé ti lọ. Finally is gone. Are you playing? Ẹni sùn ló gọ̀. Ọmọ àti ló máa lárí mọ́. Ẹ wá abiyan lè dé woman ya o. Ọlọ́run ló wà lókè èṣù ló wà ńlẹ̀. Tí má bá yín fà tán, ẹ máa pariwo wúlẹ̀lẹ̀. Jágbádà wá ti júbà ayé. A ti júbà. Ọmọ Jésù là wá. A ti lọ́lọ́run. Ṣọtígò, ilé ìjà wèrè ju màálù lọ. Má fọ, àwa gan fò lókè jù bàálù. Alaye, watch your back. Èmi gbọ́dọ̀ máa bá ìyá yín kò 3 in 1. Ẹ máa pẹ̀jẹ̀ kúrò lọ́ máa lọ sọ́ọ́ sínú kó máa lẹ̀. Ẹni ṣó ilé ẹ̀kọ̀ọ̀kan ìbọn pátá product. Ẹ wasted element.